sati mi pati baye mi je o tete jade komi alo lati bale aye mi je eyi ta gbin lati ma je ki unde le ileri aye mi tete jade loruko oluwa o tete jade komi alo sasi gboro oluwa jade o laye mi o pin ti de ba won ise re o laye mi o tete jade komi alo momo ti un dagba ninu alaboyun be gege ni irugbin un dagba to nso eso eso ri re ere ise owo omo eni laye tete jade komi alo ko serere nigba to jade olori buruku ojo yen o o pada wa do lori ire loruko jesu e jade laye mi irugbin aisan e gboro oluwa o pin ti de ba won ise re o laye mi o tete jade komi alo ata ni duro dagbin saye mi opin ti de base re o laye mi o tori asiko ti to o fe te si waju o tete jade omi alo Mama, I'm a key wood to you. Say you to that way.
ti o ba yi pada ile oya shive dapo e sanu mi ile oya e sanu mi shive dapo mi gere sanu mi ah e ja wa lowo die ni mama bi mo se mo e jade ah e jade kuro ninu ile mi ah shive sanu mi e sanu mi shive monika e jade ah e sanu mi adagba ndaginu adugo ka ma ndaginu ko ma ka gogo ni ah ajade run ni ah apata ni je ni yi ah shivu mama e jade ku nule ah e jade ma pa je mu ah aja ma pa je mu aja ah shivu eh ah asani bi ti e ni ri nti mo fi jenu ti nkan ba se okada mi e gba Doctor, ko le ye yin ko le ye yin ade ojo oko mi ha e jade e jade mo me e jade e jade e jade e jade e jade ade ojo oko mi e jade mo me sheri oro ti wa lesin a ma ni lati se suru gan ah tori bi mi sade olu se wa nse to se ri after sin yi o le li sawon kan mi ta to lero tori na Excuse me. But you will do me a favor. Give to me, eh? Let me show you how I work with me. But why now? Shiwa. Ah, aburu re lo pe mi wi pe ohun bo ni mo fi duro si bi bai je. Ibi do my name. That's good. Well, thank God that you are here.
because mo tin wa to le ba mi explain gan fun mama latari awon ayewo ta ti se fun bodai iye Mr. Adeolu. So a ma ni lati refer awon lo si psychiatric hospital. Ami mo ba mi se je mere. Ṣùgbọ́n bí o mú gọlẹ̀ nìyàn tó jẹ́ wípé ọ̀nà tí o bá fojú sí ìgbólójẹ́ igi tí a bá fẹ̀yìntì kìkì ẹ̀gún ni. Ẹ̀gbọ́n mi, ṣé ká wá sọ pé màá mi ni? Kì í ṣe pé ká sọ pé àwọn ni. Ó dá mi lójú ju ọ̀sẹ̀ lọ. Ó ga o. Ó ga. Ọlọ́run tó ga ju òkè lọ, ó ti fi ọ̀rọ̀ màá mi hàn. Tàwa sì ti fi ọ̀rọ̀ ọ̀ta ni hàn ni. Kì tó ń pani mọ́. Wo, tára ń bá ti yá díẹ̀, màá lọ bẹ̀rẹ̀ iṣẹ́ pẹ̀lú private school kan bẹ́ẹ̀. At least kó tẹ̀ parí iléèwé ẹ̀ láyọ̀. Ẹ má ṣe wàhálà, máa ṣọ́ọ̀tì ara mi out. Wà á ṣọ́ọ̀tì ara ẹ out. Àbí o ti ń rìn kó rí? Rárá o. Ọkàn mi padà wálé. Mo jẹ́rẹ̀ẹ́ ò jẹ́ ṣe rẹ̀. Tó bá rí bẹ́ẹ̀, Ọlọ́run tó ti ràn lọ́wọ́ kó bẹ̀rẹ̀ láyọ̀. Wà á parí ẹ̀ láyọ̀. Yeah.
aye ile idamu ile aye yi My principal. Eyin omo ogun igbala e ma ku rin o dabi eni pe okan yin gbogbe kile to kan yin gbogbe to ko fun omi je ohun ibanuje e so fun mi ni da bo le ti ri aso ogun ite wo awon ogun idile ba mi lo wo fun mi awon lo fun mi ogun le baba re Benny, bo le nti gentle o ah ah ani won ni ajogun bani mo jogun bani nipa ti mo de wo mo de ri pe ah mo jo won daada esu ni baba oku ro amo sha mo le ro pe yin na gbadun rin ajo hun eru ko mi jeju apate mata ni bi ogun ba po a ma di oruko feyan obire onisun enje ninu bibeli ta lo mo oruko re lo so won faye won fun jesus sugbon won o mo otito won o ma ti to pe ti omo ba so e di omi nla iwo yo do omi na ni toto leya ni e ti si so o kabiyesi asi gbo soro yi eyin kini buruku yi asi eyin lo wa ninu ogun ti won pe ni jini emi ko dawu olapade ni dawu ni kabiyesi oni awon akosi bero ah awon eni bi eni nigeria ni ajiko oluwa ba mi rojo ina le won lori ni oruko jesu Hello, sir.
se ko si prefecto lo ran mi si office prefecto mo ti nbo nisin nko ton se o dun mi gan mo ti plan pe mo ma fo yin ran se si aburo mi ibidun out of 4 months 1.5 months ni won fi ran se si mi anyway won ni ki n fun ni letter she provide on test me ni ah ah thank god but nkan tun mo ri by kojo bi owo sack letter. Yes. Principal. Kin mo si? Mr. Adeolu, eh se nkan kan fun won. Ki se ko ba ya ni anything pelu won. Sugbon management na decide wi pe kosi bi ton ti fe ma ri owo yi fun won tori pe awon school yen won o san owo kankan. Ati wi pe eyin teacher gan e ti poju. Idi niyan ti we decide lati reduce die ninu yin. Ninu awon yen ni eyin na je kan sa okay awon wo to wa ku nko gbogbo awon ibere te ibere yen o wa ninu letter owo yen ewo I can't comprehend all this now. Shelly, explain. Mr. Adeolu. Anyway. Okay. After 2 months to this time, can you pay that? Can you walk back? Okay. Bye. Bawo ni mo wa mo ti wẹ ka ki mu wẹ ni department mu wẹ class mi ri e ko si much jare bobo kan bayi lo nbere e nbo lo wa o wa ni waju library okay iwaju library be o wa waju library aso bi bulu lo wo se ke
1,000 naira. Auntie Lolade, I promise I will call you. I see. I come. Thank you for your hospitality. Oh, you're welcome. Uh-huh. 6 months ago, ni mo kuro ni boat lati take over company daddy. Daddy wan ko wa? New York ni won si wa. Awon ni won ni ile. Ati company ti mo manage now. That's good. Now, let's talk about you. Kilo shele kon. Ko ti eye mi. Anyway, mo se ton lati ran lo. But ma suggest bi ka seek spiritual assistance first. Spiritual assistance. She Anisha. Kilo de. Wo aye mi. Gbogbo ẹ ló ti dojúrú. Ṣé o rò pé ọ̀nà àbáyọ kan tó wà ṣá? Ó jẹ́ fi mí sílẹ̀ kí n máa ro ayé burúkú mi kiri. Kí ló ń sọ lẹ́nu yìí? Adéolú. Ṣé o rò pé nǹkan rere kan lè ti Nazareth ayé mi jáde wá? Má sọ bẹ́ẹ̀ mọ́. Lórúkọ Jésù, ayé á gba àtúnṣe. Àmì. Ẹ ṣe o, ìyá aládùá. I really appreciate your prayer. Ṣé wá rò pé gbogbo àdúrà yẹn lè ṣiṣẹ́ fún mi ṣá? Kò sí bàbá. Ìyá tí mo tún ní gan-an àwọn ní ìpínlẹ̀ Ṣẹ́gun ayé mi. Tó o bá léèyàn, ṣé o ní Ọlọ́run ni? I mean,
ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. Ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run. I'm a Christian. Ẹ máa ń gbàdúrà. Tí wọ́n lọ ṣọ́ọ̀bù nígbà kan. Ṣùgbọ́n ọ̀rọ̀ ìbáṣepọ̀ pẹ̀lú Ọlọ́run yẹn, òun ni ò sí ńbẹ̀. Ọlọ́run sọ fún bàbá wa Abraham pé rin ní iwájú mi kí o sì pé Genesis 17:1. Gbogbo ọ̀rọ̀ náà yẹn ló yé mi dáadáa. Ìjọ pé kì í ṣe irú èèyàn bíi tèmi wo irú ilé tó ń gbé. Wo mọ́tò tó ń lò. Oúnjẹ àsìkò ló ń jẹ àti èyí tó wù ẹ́. Ọ̀wá ní kèmí jẹ́ pípé. Tí n bá ní ìdajì nǹkan tó ní. Ọ̀wá rò pé mi ní pé jù ẹ lọ níwájú Ọlọ́run. Mo mọ̀ pé kò sí ẹni tó wà láyé tí kò ní ìṣòro. Pẹ̀lú ohun gbogbo tó wà ní ìkáwọ́ mi, mo ń gbìyànjú láti sin Ọlọ́run lójoojúmọ́ láì yí ẹsẹ̀ padà. Bó tiẹ̀ jẹ́ pé ṣùgbọ́n kan wà nínú ayé mi. Ṣùgbọ́n kan. Ìṣòro yẹn o. Adeniyi, jẹ́ ká yanjú tiẹ̀ náà.